The heroes of the Yoruba Traveling Theatre. The stories. The triumphs. The making of history. Tí a bá ń sọ̀rọ̀ the heroes of the Yoruba Traveling Theatre, à ń ṣe ìrántí àwọn ọkùnrin àti obìnrin tí wọ́n dúró ti iṣẹ́ tíátà láti ìbẹ̀rẹ̀ kó tó di nǹkan tí gbogbo wa tá à ń jẹ àǹfààní ẹ̀ léni yìí. Ẹ rántí nínú Fálétí sọ nínú Ṣàwòrere pé àti ọmọdé tó ṣubú tó wájú àti àgbà tó ṣubú tó wẹ̀yìn, ẹ ṣe jẹ́ kí a pawọ́pọ̀ kí a tún ọ̀nà yẹn ṣe ká má bàa ṣubú mọ́. Ìtumọ̀ ẹ̀ ni wípé nǹkan tí Yorùbá ribiribi tá a ti ṣe tá a dẹ̀ ṣe ń ṣe lọ́wọ́ yìí, ó yẹ ká máa rántí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ká máa wẹ̀yìn ká lè mọ ibi tí à ń dorí kọ. Èmi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí mo ní àǹfààní, nítorí láti ìgbà kékeré ni mo ti bẹ̀rẹ̀ sí rí wọn nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Ní Abẹ́òkúta tẹ́ bá ti gba ọlídé, Òṣogbo ni mò ń lọ. Ní ìlú yẹn gan fúnra rẹ̀ lóṣogbo. Bàbá Oyin Adéjọbí ọ̀hún náà wà níbẹ̀ tí wọ́n ń ṣe ń gbà yẹn. Dúró Ládípọ̀ wà níbẹ̀ àti Kọ́lá Ògúnmọ́lá. Máa ń wò ọ́ lọ́ọ̀kan bí wọ́n ṣe ń lọ tí wọ́n ń bọ̀. Àṣé ibi tó rí dá mi sí ibẹ̀ nímí náà tí máa darapọ̀ mọ́ wọn, tí wọ́n máa gbà mí gẹ́gẹ́ bí ọmọdé, tí wọ́n máa kọ́ mi níṣẹ́ tí èmi náà fi di Túndé Kèlání tí ẹ mọ̀ léni yìí. Ìyẹn ló jẹ́ kí n gbéra. Èmi àti àwọn ìsọ̀ǹgbè mi kò ń ṣe pọ́ Ògbómọ̀ṣọ́ la lọ, Ìbàdàn la lọ tí a fi lọ bá bàbá wa Lérè Pàímọ́, Ẹ̀dá Onílé Ọlá. Àwọn tó dẹ̀ tẹ̀lé mi jẹ́ Ìrọ́pò Ewé ńlá wà ńbẹ̀, Túndé Àwòsànmí ti University of Ibadan. Ìyẹn ò tẹ̀ mọ́ bí tá à ń lọ, ó kàn yí padà béèrè ló tẹ̀lé wa, àti Rukayat Salami àti Ewé Káyọ̀dé Ọláníyàn la lọ bá bàbá ní wọ́n gbà wá, Lérè Pàímọ́ gbà wá, wọ́n ṣe wá lálejò. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, a bá wọn sọ̀rọ̀ síwájú àti sẹ́yìn láti lè bá wọn ṣe ká ṣáà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run iṣẹ́ ribiribi tí wọ́n ti ṣe sílẹ̀. K'Ọlọ́run jẹ́ kí wọ́n ṣì pẹ́ fún wa. Nínú ìrìn àjò mi, nígbà tí màá kọ́kọ́ gbúròó Lérè Pàímọ́, Ẹ̀dá Onílé Ọlá, ó dàbí ẹni pé ọ̀dọ̀ Dúró Ládípọ̀ nìkan ni mo mọ̀. Ṣùgbọ́n ó ti máa ń gbé mi lọ́kàn pé tí n bá ní àǹfààní tí mo jókòó pẹ̀lú wọn, màá tiẹ̀ béèrè gan pé báwo lẹ ṣe bẹ̀rẹ̀ àti wípé lọ́dọ̀ ta ni ẹ ti kọ́ṣẹ́. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀gá mi Oyin Adéjọbí. Ṣùgbọ́n nígbà díẹ̀ mo kọjá lọ sí ọ̀dọ̀ ọ̀gá Dúró Ládípọ̀. Àwọn méjèèjì k'Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Ọ̀dọ̀ ọ̀gá Dúró yẹn ni mo wá ti lò ọdún bíi 10 sí 12 kó tó di pé mi náà dá dúró. Nínú Òṣogbo la wà ń gbà náà. Nínú ìrìn àjò mi, nígbà tí màá kọ́kọ́ gbúròó Lérè Pàímọ́, Ẹ̀dá Onílé Ọlá, ó dàbí ẹni pé ọ̀dọ̀ Dúró Ládípọ̀ nìkan ni mo mọ̀. Ṣùgbọ́n ó ti máa ń gbé mi lọ́kàn pé tí n bá ní àǹfààní tí mo jókòó pẹ̀lú wọn, màá tiẹ̀ béèrè gan pé báwo lẹ ṣe bẹ̀rẹ̀ àti wípé lọ́dọ̀ ta ni ẹ ti kọ́ṣẹ́. Wọ́n ní ọmọdé bá tó lọ́kọ alọ́kọ ni. Mo kàn wò pé mo ti ń gbúròó ọ̀gá Dúró yẹn náà, àwọn náà ti ń gbúròó mi. Mo kàn á wò pé lọ́jọ́ kan mo láti kúrò ní ọ̀dọ̀ ọ̀gá Oyin Adéjọbí. Kì í ṣe pé wọ́n ṣẹ̀ mí, wọ́n ń ṣe dáadáa sí mi. Ṣùgbọ́n wù mí kí n tún pa ipò dàgbà náà. Mo fẹ́ kọjá lọ sí ọ̀dọ̀ ọ̀gá Dúró. Ìgbà tí ọ̀gá Dúró sì rí mi, inú wọn dùn. Wọ́n ti ń gbúròó mi ṣùgbọ́n wọn ò mọ ipa tí mo lè kó. Wọ́n yẹ̀ mí wò.
wọ́n ní kí n sọ̀rọ̀, mo sọ̀rọ̀. Wọ́n ní ṣé mo lè jó, mo ní tí n bá rí ìlù màá jó. Wọ́n sì ṣe àwọn àpẹẹrẹ díẹ̀ fún mi, mo jó. Wọ́n ní ó yege. Bí wọ́n ṣe gbà mí kò jù bá náà lọ. Ara nǹkan tó ń gbé mi lọ́kàn ni wípé iṣẹ́ Lérè Pàímọ́ Ẹ̀dá Onílé Ọlá tí mo kọ́kọ́ mọ̀ nínú Ìṣàwòròjẹ tí mo máa ń rántí ní gbogbo ìgbà ni ijó tí wọ́n jó nínú Ìṣàwòròjẹ. Nítorí ẹ̀ mo fẹ́ béèrè pé ṣé ijó jíjó yẹn ṣé ẹ kọ́ lọ́tọ̀ ni àbí láàárín eré ṣíṣe àti ijó èwo gangan ni ẹ yàn láàyò nínú méjèèjì? Ẹ̀bùn ni, torí ẹni tí ó bá gbọ́rù lè máa jó. Ẹ̀bùn ni ijó jíjó mi. Náà sì rí i pé Ọlọ́run fún mi lẹ́bùn náà púpọ̀ púpọ̀. Ìbá ṣe dùndún, ìbá ṣe bàtà. Tí èèyàn Ọlọ́run bá ti fún èèyàn lẹ́bùn kan, kò tó ń jẹ mọ́ kíkọ́. Fúnra rẹ̀ náà ni a máa bí òpó ń lè ṣe, iṣẹ́ sì máa ṣe. Tí mo máa ń jó dáadáa. Mo sì mọ̀ pé àwọn èèyàn fẹ́ràn mi pẹ̀lú ijó tí mo máa ń jó. Kò jù bẹ́ẹ̀ náà lọ. Yàtọ̀ sí ijó tó jẹ́ wípé láì sọ fún yín tẹ́lẹ̀ tíjó bá ti ya ijó ti yá nìyẹn, kẹ̀kàn gbọ́lùkẹ́ máa jó lọ ni. Mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ béèrè pé ẹ jẹ́ ká fi ọdún sí gbogbo ìgbà tí ẹ fi bẹ̀rẹ̀ sí. Ọdún wo ni ẹ bẹ̀rẹ̀ lọ́dọ̀ ọ̀gá tẹ́ kọ́kọ́ bá ṣiṣẹ́ àti gbogbo ìgbésẹ̀ yín pẹ̀lú Dúróládípọ̀ pẹ̀lú Oyin Adéjọbí láti ọdún wo sí ọdún wo ni a lè pé, àti pé àwọn eré wo ni ẹ ṣe lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan tó dá yàtọ̀ tí ẹ rántí? Ní ọ̀dọ̀ bàbá Oyin Adéjọbí 1959 ni mo wà pẹ̀lú wọn. Ṣùgbọ́n nígbà tó di 1960 mo bọ́ sọ́dọ̀ Ọ̀gá Dúró. Kò jù bẹ́ẹ̀ náà lọ tá a fi ń bá bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ìgbà tí mo dọ́dọ̀ Ọ̀gá Dúróládípọ̀, eré Ọba Mọ́rọ̀ la fi bẹ̀rẹ̀. Èmi ni Olóyè Bìsá nínú eré Ọba Mọ́rọ̀. Kó tó kan àwọn eré yòókù tá à ń ṣe bíi Ajagun Ńlá, Mọ́remí, Oníkòyí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Àtọ̀bàkùsọ àti Ẹ̀dá náà. Eré Ọba Mọ́rọ̀, Olóyè Bìsá yẹn ó jẹ́ olóyè kan tó gbọ́n púpọ̀ tó sì tó fẹ́ràn Aláàfin, tó máa ń ṣojúṣe rẹ̀ dáadáa. Ìyẹn kún Ọba Mọ́rọ̀. Nínú Ajagun Ńlá, jagunjagun fẹ́ẹ̀ ni gbogbo wa ń bẹ̀. Ajagun Ńlá yẹn náà olórí ológun ni. Nínú Mọ́remí jẹ́ obìnrin tó gbóyà tó fẹ́ gba ara Ilé Ifẹ̀ lẹ́ǹgbà náà. Àwa àjòyè, àwọn náà sì tì lẹ́yìn, ó sì lọ sí bọ̀rẹ̀. Nínú eré Ẹ̀dá, eré yẹn òyìnbó Olùbáyà ló mú ìtàn yẹn wá. Wọ́n mú wọn pé eré yẹn ìtàn Austria ni, ìtàn ìlú Àdùnní Susan Wenger. Ṣùgbọ́n ká tú sí Yorùbá, àwa tú sí Yorùbá. Everyman yẹn la pè ní Ẹ̀dá, onípa tí mi kú torí olówó ni, ó gbajúmọ̀ púpọ̀, ó sì fẹ́ obìnrin lóríṣiríṣi bí Tẹ̀dá ti jẹ́nu. Ọbàkùsọ, eré jagunjagun, ìtàn Ọ̀yọ́ ni, bí Ṣàngó bó ṣe jà àti bó ṣe so nígbẹ̀yìn. Gbogbo ẹsẹ̀ lọ́dún kàkà ní tẹ̀lé. Torí pé Ọbàkùsọ gan
ó ní orílẹ̀-èdè Nàìjíríà ní kí ọ̀gá dúró kó lọ ṣe nígbà tí wọ́n fẹ́ ní sí yóò wọ́n mú láti ṣeré fún Commonwealth Art Festival ní 1965 eré ọba àkóso yẹn ni afagagbága pẹ̀lú eré pan one drink card nígbà náà ń bàdàn bí àwa ni wọ́n mú ọ̀gá mi wá ní lérè mọ́nísà ní àdọ́dọ̀ Akíntọ́lá oní premier bóyá wọn fún àwọn èèyàn àtún lọ sí lẹ́kọ̀ọ́ a sì dọ́dọ̀ Akíntọ́lá ń jọ́nà àbáyẹn ọ̀rẹ́ bàbá mi ni ṣèrí mi lérè ní ọmọ pàmò ọ̀rẹ́ mi ń kọ́ wọn ní àwà ọ̀gá dúró wọ́n sì bá wọn sọ̀rọ̀ pé báyìí báyìí la fẹ́ ṣe àti ṣe ń bàdàn a tún lọ sẹ́kọ̀ọ́ Akíntọ́lá ní n ò lè fún yín níwèé kankan bẹ́ẹ̀ ṣe nìbàdàn gan tí wọ́n fi mú yín ẹ̀yin ẹ̀ tún lọ ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ ọlọ́run sì gbà fún wa adékùnjọ́ náà pàwọn nìkan lọ́kọ́ ṣe ní Glover Hall ariwo pàtẹ́wọ́ ọ̀gá lérí wọ́n mú pàtẹ́wọ́ fún pàwọn nìkan mú wọ́n pàtẹ́wọ́ náà ìparí ẹ̀ ní tó wọ́n lọ́kàn bá kó so báyìí o bí bàtà ṣe dún tí àkàrà ògùn bọ́ sórí stéèjì táwọn olóyè náà bọ́ bẹ́ẹ̀ tí Ṣàngó jáde wọ́n kàn sọ péré ni wọ́n lọ́ bá kó so ti gbà kínní nítorí ìjó tá a jó ìlú tá a lù aṣọ tá a wọ̀ orin tá a ń kọ gbogbo ẹ̀ ọjẹ́ máṣá Yorùbá ṣùgbọ́n gbogbo nǹkan ìtẹ́ Yorùbá lọ́rùn ká tó dé Òṣogbo padà ọ̀gá Ògúnbọ́lá ti lọ tẹ́lẹ̀ dè wá pé dúró fèrú gba nǹkan lọ́wọ́ wọn o a ní èrú kọ̀ débi pé ọ̀gá mi ò lè súnlé mọ́ ń lọ sunú oko tó dá sẹ́yìn ọgbà rẹ̀ èmi náà wá gbọ́nà Ògbómọ̀ṣọ́ lọ mo lé mi náà ní ìlú Òṣogbo nígbà gbogbo ẹ̀rọ lẹ̀ mo padà Òṣogbo bá a ṣe lọ fún Commonwealth Festival ní Commonwealth yẹn ní London ni a ṣe ní London a ṣe ní Cardiff a ṣe ní Liverpool a ṣe ní Glasgow tó jẹ́ pé pépà ìròyìn wọn ọjọ́ kọ̀ọ̀kan ó ń gbé jáde pé ọba Kòso rules the world ní wọ́n fi ń ṣe headline débi pé àwọn òyìnbó wọ́n wá káwa mọ́ òtẹ́njọ́ kan wọ́n ní wọ́n fẹ́ ya iná tí Ṣàngó yọ jáde lẹ́nu lórí wọn ti casinosis ẹ fẹ́ ya nínú Ṣàngó ọ̀gá mi lérè wọ́n ò ríran wò wọ́n lọ́dà wọ́n bá jókòó wọ́n sẹ́ẹ̀tì kámẹ́rà lọ lọ́sùn lọ́sì nígbà tí ọ̀gá jáde ọkàn mú adìẹ àkùkọ kan ló fi ẹnu já orí ẹ̀ lẹ́jà bẹ̀rẹ̀ sí tu ohun àbẹ̀yẹ ẹni what is it àní Ṣàngó ti bínú torí pé iná ẹnu ẹ̀ tẹ́ fẹ́ yà èyí ìyá I see ẹ bá ń dìde lọ́kọ̀ọ̀kan ẹ bá fẹ́ yìí nígbà lọ tán ọ̀gá kí ni ẹ dánwò lẹ́yìn ń sọ pé wọ́n ríran wò wọ́n yà náà ẹnu Ṣàngó wọ́n máa ń yarú ẹ̀ gbogbo ẹ̀yìn òkìkí tún kàn lọ gbà nígbà padà dé Òṣogbo iléèwé tí ọ̀gá ti ń ṣe tíṣà tí wọ́n ti dá dúró pé eré ní máa ṣe kéré dúró sí kíláàsì tí wọ́n dìtẹ̀ mọ́ ńgbà náà ọwọ́ agbé Emmanuel oníjà lọ àwa dé skul yẹn wọ́n ń káàkiri orí field àwọn tíṣà ti jáde nínú kíláàsì wíyá tádé lẹ́yìn tí ń gun mọ́tò káàkiri gbọ́ wá ipò títí wà lọ dúró sẹ́nu ọ̀nà ẹ̀gbọ́nsà wá jáde dúró ní Ṣàngó ìwọ ni agbúrò rẹ̀ nú èbò ọ̀dábìrà gan ni mo wá kí n náà ní pé kú lé àkíwọ̀ àwọn yìí ọmọ wa gbà wá ń lọ lójú ọ̀nà lérè jọ ọmọ tá a ti mo ní kò yé mi bí wọ́n ti dá mi dúró gbogbo àwọn tíṣà tí wọ́n dá ń dúró ńgbà náà jẹ́ dìtẹ̀nu pé eré lèmi máa ṣe káàkiri èdò kíláàsì àwọn ọmọ afárahàn orí pé mọ́tò mo súnkùn wa ọ̀pọ̀lọpọ̀ ohun èní kẹ̀kẹ́ bọ́lá ń ṣe ṣiṣẹ́ nu látayébáyé ni ẹ̀tanú àti ìkórìíra ti wà gbogbo ẹni bá ti dúró ti Ọlọ́run yóò máa borí náà ni.
bó ṣe jẹ́ ni. Heroes of the Yoruba Traveling Theatre. The stories. Òpómúléró TV. náà fúnra ẹ̀